àní bí n bá gbọ́rú ọjọ́ bí inú mi adùn ara mi ayá gágá àtẹ̀mí bọ́yẹ́ ṣe ń sooru. mo jó lókun mo fòkun rere mo jó lọ́sà mo bọ̀ sàwẹ̀. ó yá ẹja lọ kọ́mọ lọ́jọ́ bí ẹja lọ kí màmá dáadáa. Olúfúnkẹ́ Ọlọ́run ní sọlá ayá òkè lọ́lá. ọmọ pa Moses Ọlọ́run ní sọlá ìyẹn nílùú Oǹdó. ó kú ọdún Àbẹ̀ní Àdé. àmọ́ olúwa ṣe màmá tóbi màmá tó kí. ẹ̀gbọ́n olúwa Káyọ̀dé olúwa ní sọlá ti ń bẹ lábẹ́ òkúta tíá. ìgbà ọdún ṣe bọ́dún kan ni. ó bá délé bá ń ká wọn ti Dallas l'America connection. sọ pé Káyọ̀dé olúwa ní sọlá ló ní fèyí kí wọ́n délédélé. Olúfúnkẹ́ olúwa ní sọlá Àbẹ̀ní Àdé. ó yá jẹ́ ń sáré lé àwọn bàbá rẹ̀. ilé ọmọ Oǹdó Ọ̀jàjà ṣe bẹ́ẹ̀ ti lẹ́yìn òní jájá mọ́ Ọ̀jàjà láàmú pé yìí bọ́ bá dọ̀la. ọmọ aṣeré pa lórí àgbàrá kí yanrìn ó má gbọ̀n sí. ilé ọmọ arẹ́yìn jájá ògún ní gbé. ọmọ Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́wé ran bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ jẹ́ gbogbo rẹ̀. ìmọ̀gún ni mí ọmọ ògún nìrè. èjì wẹ́rẹ́wẹ́rẹ́ tí kì í jẹ́ ká lè nájà sàf. èjì wẹ́rẹ́wẹ́rẹ́ tí kì í jẹ́ ká lè nájà tìrẹ. Àbẹ̀kí Àdé ará ìlágbẹ̀dẹ òkúrin túrin rọ. àgbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrẹ. ìrèmọ̀gún ni mí ará àlágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó wọn ní sílẹ̀ kí ìyá máa lọ. Yèyé Fúnkẹ́ ọmọ rọ́wọ́rọ́wọ́rọ́wọ́ lójú alágbẹ̀dẹ ò bá ní rọ́wọ́. lọ́lọ́pẹ́ taládà wọ́n kẹjọ́ wọn lọ́rùn lọ́nà oko. wọ́n lálágbẹ̀dẹ ti jẹrin àwọn ò mọ̀ pálágbẹ̀dẹ ò léyìn. wọn ò mọ̀ pálágbẹ̀dẹ ò lè jẹrin. àgbẹ̀ rokoroko ìrènì ò bá mi mọ́kọ́ wá èmi náà ò ní mú ṣubọ̀ lágbẹ̀dẹ. bàbá àti yín ló ní ìbòsí onírè. ìbòsí onírè wọn kì í rọkọ́. ìbòsí onírè wọn kì í yànà. ìbòsí onírè wọn ò gbọdọ̀ rẹrù síwájú. ẹrú onírè ní rọkọ́. ìbòsí onírè wọn arọ̀gbàdà. ọmọ bíbí onírè wọn arọ̀ ìbùsàn. lọ́jọ́ bàbá yín ó joyè lágbẹ̀dẹ wọn fọmọ ohun dolúwo wọn fẹ́ fìrí jápẹ̀nà. ẹ̀mú òtètèdè wọn ní kẹ́mù ó jẹ Ilésanmí ẹ̀mú ò mọ̀ pé Ilésanmí tún joyè lọ. Àbẹ̀ní Àdé Olúfúnkẹ́ ọmọ Ọlọ́run ní sọlá. ọmọ àmọ̀kú onírè. ọmọ àṣeré pa níbi owó gbé ń so. ọmọ òun ò bá lágbẹ̀dẹ débi tó lọ. Adéníkí Àdé màmá tí ò gbàgbàkúgbà ẹni ọlá ti kékeré yẹ. ọjọ́ ń gorí ọjọ́ ọlá ọ̀hún pọ̀ sí ni ẹwà rẹ̀ òkúkú dínkù. Yèyé Fúnkẹ́ eléjì ẹ̀gbẹ́ tó jẹ́ pé ìnàgbẹ̀rẹ̀ ni wọ́n rọ àrìn tegun-tegun lọ̀tá ń sáré. abánimúlẹ̀ mọ́ dání Yèyé Fúnkẹ́ ọlá rẹ̀ wúyàn. ọlá tí ò tán owó tí ò tán ẹwà tí ò tán ẹ̀rín músẹ́ tí ò tán iyì tí ò tán. Ọlọ́run ń gbọ́ Yèyé Fúnkẹ́ rẹ̀ wà léèyàn. màmá àrímà lè lọ àwòdàmú ẹnu. ẹ̀rín músẹ́ ìwà pẹ̀lẹ́ ló fi ń gba ìláwùjọ màmá tó kí ọlá rẹ̀ pọ̀. ọmọ aláṣẹ rọmọ Ọlọ́run ní sọlá Olúfúnkẹ́ òkè lọ́lá ó mọ̀ pé èèyàn lòún rí. afúnimásìrègún ẹni rere oníwà tútù. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹ. kárí ẹ lọ́dọọdún láyé kájọ gbáyé ṣe rere. ilé ẹ̀gbọ́n Káyọ̀dé Ọlọ́run ní sọlá. ó ti sọdún èyí náà kò ṣe tẹ̀mí tọmọtọkọ lọ́lá olúwa. ọdọọdún ní sápórúwé ọdọọdún lẹ̀wá wà ọdọọdún ló sì mọ bẹ lọ́lá olúwa. àgbo fọwọ́ páwù ní tirẹ̀ àdàgbà ó mu ní tòṣè. kẹ́gbó kẹ́tọ́ kẹ́dàgbà bó ti wá hù kẹ́dàgbà tó láyé ẹ ò ní mọ sàárẹ̀ ọmọ. àbúrò rẹ̀ ọ̀wọ́n Káyọ̀dé Ọlọ́run ní sọlá ló ní fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní méjì rè ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.